Àròjinlẹ̀ òwe Yorùbá. Ẹ kú ilé lọ́sẹ̀ yìí. Èmi náà ni ènìyàn yín arákùnrin Oyewolu Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Lórí ètò àròjinlẹ̀ tọ̀sẹ̀ yìí náà ni mo ti kú yín káàbọ̀ sí. Nítorí ẹ kú ilé báyìí là ń kára alé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Kémi má bàa di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ tàbí di àgùntàn jẹmọ̀jẹmọ̀ tí ń jẹ lára ògiri ni mo ṣe kí wa kú ilé lọ́sẹ̀ yìí. Òwe àkọ́kọ́ tí mo mú wá fún wa sọ wípé táṣọ bá ya jágbajàgba jùgbùjùgbù là ń ràn ká lè rí òde fi lọ. Bẹ́ẹ̀ ni òun lòwe àkọ́kọ́. Táṣọ bá ya jágbajàgba jùgbùjùgbù là ń ràn ká lè rí òde fi lọ. Òun ni òwe alákọ̀ọ́kọ́ fún ti ọ̀sẹ̀ yìí. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé ohun ẹtu kó pógún ọdún nígbó, bẹ́ẹ̀ lóhun onípàkúté kẹ́tu ó dọ́jà lọ́la. Bẹ́ẹ̀ ni òun lòwe ẹlẹ́ẹ̀kejì. Ohun ẹtu kó pé ogún ọdún nígbó, bẹ́ẹ̀ lóhun onípàkúté kẹ́tu ó dọ́jà lọ́la. Òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé a kì í gbé inú ọlọ́rọ̀ mọ ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé. Ẹ jẹ́ kí n sáré rán wa létí àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa ní ọ̀sẹ̀ yìí. Òwe àkọ́kọ́ sọ wípé táṣọ bá ya jágbajàgba jùgbùjùgbù là ń ràn ká lè rí òde fi lọ. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé ohun ẹtu kó pé ogún ọdún nígbó, bẹ́ẹ̀ sì ni ohun onípàkúté kí ẹtu ó dọ́jà lọ́la. Òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé a kì í gbé inú ọlọ́rọ̀ mọ ọ̀rọ̀. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa ní ọ̀sẹ̀ yìí rèé kí a lè ṣe àṣàrò àti àròjinlẹ̀ lórí rẹ̀ gẹ́gẹ́ bí ètò wa tó wípé àròjinlẹ̀ òwe Yorùbá nítorí òwe Yorùbá ó gba àròjinlẹ̀. Òwe tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí ò ju báyìí lọ. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, mo tún lọ nìyẹn títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ má gbàgbé láti tẹ ohun tó yẹ kẹ́ tẹ̀. Orúkọ mi náà ni arákùnrin Oyewolu Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. A dúpẹ́ wípé ń wò wá ẹ sì ń gbọ́ wa. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbé láì léwu. Ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.